Hello, orí tó kẹ́ máa fẹ́ pèdè, ọmọ Wáíkẹ́ màmá rẹ̀. Orí tó kẹ́ máa fẹ́ kọrin, Àdégèlè máa dá gígé, Kọ́lọ́lá máa dá gìlà. Ṣùgbọ́n láìsí Erelú pẹ̀lápẹ̀nà, Òṣùgbọ́n kan ò lè dáwọ́ ṣe é lọ. Ẹ̀yin àgbààgbà tó wà níkàlẹ̀ mo ṣèbà kí n tó wọlé orin. Ìbà fọlọ́run lókè ọba tó jẹ́ kìkì àìbínú. Hello my people ó jàre. Hello, orí tó kẹ́ máa fẹ́ pèdè, ọmọ Wáíkẹ́ màmá rẹ̀. Orí tó kẹ́ máa fẹ́ kọrin. Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko àti lẹ́yìn odi. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di lágbára Elédùmarè lókè. Orúkọ tèmi ni ọmọọba Yẹ̀kínì Kájíjà tí gbogbo èèyàn mọ̀ sí Orítọ́kẹ́ Stargurl. Èmi lọmọ Olúmọdé Ànákòrú Birikiti, èmi lọmọ Asúdẹ Mágbọ̀yà, ó gbọ̀yà tán ó gbọ̀ kò sanwó idẹ. Èmi lọmọ Alágẹmọ mẹ́rìndínlógún, ó ṣàánú elégbò ó fèwúdì. Èmi lọmọ Òde Olúmọ̀rọ̀, ọmọ Mátapo, ẹni tún gbọ́gbọ́ ṣẹ̀gẹ́ rẹ̀, ọmọ Mátapo àpò ìyẹ̀wẹ̀. Èyí tí mo gbé wá fún yín lónìí òun ni oríkì ìbejì. Èjìrè ará ìsokùn, ẹ̀gúnjẹ bí arọ́mọṣẹ́. Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Òbẹ́kìtì bẹ́ kẹ́sẹ́, ó fẹsẹ̀ rẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà. Ó sọ alákìsà donígbá aṣọ. Pẹ̀kí lówúrẹ́ àpẹ́ fi ṣèrànwọ́. Àìtètè jí onílẹ̀ ń gbálẹ̀. Ẹ̀dùn a máa gbé orí igi ní rẹ́fẹ́rẹ́fẹ́. Àwòdì a máa gbójú ọ̀run ní kẹ́rẹ́kẹ́rẹ́. Ojú ní pòkí, ìrù ní gbọ̀lọ̀. Gbajúmọ̀ ọmọ tí ń gbàdọ̀bálẹ̀ ìyá. Òdélé ọba tẹ̀ríntẹ̀rín, ilé tí ẹ dé ó di ilé owó. Ọ̀dẹ̀dẹ̀ tí ẹ dé ó dòdèdè ọlà. Máa bọ̀ lọ́jọ́ mi Èjìrẹ́, mo nẹ́pọ̀ nílé, mo nẹ́wà lọ́dẹ̀dẹ̀.